kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, aṣẹ́ iná bá fún àánú àti oore ọ̀fẹ́ tí ò wọ́pọ̀ láti tún rí ọjọ́ àbámẹ́ta àkọ́kọ́ nínú oṣù àṣepé. Aṣẹ́ iná bá Ọlọ́run aláàánú olóore ọ̀fẹ́ wa, olùfẹ́ wa ọ̀wọ́n. A sì gbàdúrà wípé gbogbo àbárere tí ẹ ní fún wa àti èyí tí àwa pàápàá ní fúnra wa, lẹ́yìn Olúwa yóò jẹ́ kí ó wá sí ìmúṣẹ o. Àti wípé ọ̀rọ̀ tí a gbọ́ lẹ́nu yóò ṣayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ àbámẹ́ta ọjọ́ kẹfà oṣù keje. Àkòrí tí a ó gbéyẹ̀wò sọ pé ètò látòkè wá, ètò látòkè wá. Àwọn àkọ́sórí wa nínú ìwé Genesis orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejìdínlógún, Genesis orí ìkejìlélógún ẹsẹ̀ ìkejìdínlógún. Àti nínú irú ọmọ rẹ ní a ó bùkún fún gbogbo ayé, orílẹ̀-èdè ayé, nítorí tí ìwọ ti gba ohùn mi gbọ́. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin títí dé ẹsẹ̀ ìkarùndógún, ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin títí dé ẹsẹ̀ ìkarùndógún. Ọba sì lọ sí Gíbíónì láti rúbọ níbẹ̀, nítorí ibi gíga ńlá ni o. Ẹgbẹ̀rún ọrẹ ẹbọ sísun ni Sólómọ́nì rú pẹ̀lú pẹpẹ náà. Ní Gíbíónì ni Olúwa ti fi ara hàn Sólómọ́nì lójú àlá ní òru, nítorí ó wípé, béèrè ohun tí èmi yóò fi fún ọ. Sólómọ́nì sì wípé, ìwọ ti ṣe oore ńlá yìí fún ìránṣẹ́ rẹ Dáfídì bàbá mi, gẹ́gẹ́ bí ó ti rìn níwájú rẹ ní òtítọ́ àti ní òdodo àti ní ìdúróṣinṣin ọkàn pẹ̀lú rẹ. Ìwọ sì pa oore ńlá yìí mọ́ fún un, láti fún un ní ọmọkùnrin tí ó jókòó lórí ìtẹ́ rẹ̀, gẹ́gẹ́ bí ó ti rí lónìí yìí. Ǹjẹ́ nísinsìnyí Olúwa Ọlọ́run mi, ìwọ ti fi ìránṣẹ́ rẹ jọba ní ipò Dáfídì bàbá mi, àti èmi ọmọ kékeré ni mí o, èmi kò sì mọ jíjáde àti wíwọlé o. Ìránṣẹ́ rẹ sì ń bẹ láàárín àwọn ènìyàn rẹ tí ìwọ ti yàn, ènìyàn púpọ̀ tí a kò lè mọye, tí a kò sì lè kà wọ́n fún ọ̀pọ̀lọpọ̀. Nítorí náà fi ọkàn ìmọ̀ye fún ìránṣẹ́ rẹ láti ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ, láti mọ ìyàtọ̀ rere àti búburú. Nítorí ta ni ó lè ṣe ìdájọ́ àwọn ènìyàn rẹ tí ó pọ̀ tó yìí? Ọ̀rọ̀ náà sì dára lójú Olúwa. Nítorí tí Sólómọ́nì béèrè nǹkan yìí, Olúwa wí fún un pé, nítorí ìwọ béèrè nǹkan yìí o, tí ìwọ kò sì béèrè ẹ̀mí gígùn fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ọlá fún ara rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò béèrè ẹ̀mí àwọn ọ̀tá rẹ, ṣùgbọ́n ìwọ béèrè òye fún ara rẹ láti mọ ẹjọ́ idá. Wò ó, èmi ti ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ o. Wò ó, èmi fún ọ ní ọkàn ọgbọ́n àti ìmọ̀ye, tó bẹ́ẹ̀ tí kò tíì sí ẹnikẹ́ni tí ó dàbí rẹ ṣáájú rẹ, bẹ́ẹ̀ ni lẹ́yìn rẹ nìkan kì yóò dìde tí yóò dàbí rẹ o. Àti èyí tí ìwọ kò béèrè, èmi fi fún ọ pẹ̀lú, àti ọrọ̀ àti ọlá, tó bẹ́ẹ̀ tí kì yóò sí ọ̀kan nínú àwọn ọba tí yóò dàbí rẹ. Bí ìwọ ò bá rìn ní ọ̀nà mi láti pa àṣẹ mi àti òfin mi mọ́ o, gẹ́gẹ́ bí Dáfídì bàbá rẹ ti rìn, èmi ò sì sún ọjọ́ rẹ síwájú. Ọyẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ àbámẹ́ta. Ìgbà àkọ́kọ́ tí mo ka ìwé àwọn ọba kìíní orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin títí dé ẹsẹ̀ ìkarùndógún, lẹ́yìn ìgbà tí mo di àtúnbí, mo rò lọ́kàn ara mi pé báwo ni Sólómọ́nì ṣe ronú láti fi fún un ní ẹgbẹẹgbẹ̀rún ẹbọ sísun. Èyí jẹ́ kí n ṣe ìwádìí, mo sì rí àṣírí ńlá náà nínú ìwé ọba kejì orí ìkejìlá ẹsẹ̀ ìkẹrìnléníogún títí dé ìkarùndínlọ́gbọ̀n. Bíbélì sọ fún wa pé Ọlọ́run fẹ́ràn Sólómọ́nì ní kété tí a bí. Bàbá rẹ̀ sọ ní Sólómọ́nì, ṣùgbọ́n Ọlọ́run sọ ní Jẹ́dídà, èyí tó súnmọ́ sí àyànfẹ́ Ọlọ́run. Nítorí Ọlọ́run fẹ́ràn Sólómọ́nì, ó fẹ́ àǹfààní láti bùkún rẹ̀ ní ọ̀nà tí ẹnikẹ́ni kò lè bí lẹ́jọ́. Torí náà ó ṣe ohun ètò láti fi sínú ọkàn rẹ̀ láti ṣe ohun tí ènìyàn kan kò ṣe rí. Báyẹn òun náà lè ṣe ohun tí kò ṣe rí fún ènìyàn kan, fún Sólómọ́nì. Nígbà tí mo darapọ̀ mọ́ ìjọ ìràpadà ní ọdún 1973, nígbà tí a bá nílò ohun kan nínú ìjọ, wọ́n á ní kí gbogbo àwọn ọmọ Ọlọ́run dúró lẹ́yìn ìsìn o. Ní ìjọ kan, àwọn ọmọ Ọlọ́run túmọ̀ sí àwọn tí ó ti di àtúnbí tí wọ́n sì mọ̀. Ní ọjọ́ kan, èmi àti ìyàwó mi dúró. Alábòójútó gbogbogbò wípé a ní ohun tí a gbọ́dọ̀ ṣe ní kíákíá o, ní ọ̀sẹ̀ yìí o.
kí gbogbo yín lọ sí ilé ìfowópamọ́ yín láti lọ gba gbogbo owó tí ẹ ní níbẹ̀ kí ẹ sì kó o wá sí ìjọ ní ọjọ́ ajé. Èmi àti ìyàwó mi ṣe bí alábòójútó gbogbogbò ti sọ. Ní ọjọ́ ìsinmi tí ó tẹ̀lé, alábòójútó gbogbogbò tún sọ wípé kí gbogbo ọmọ Ọlọ́run dúró àdúró. Wọ́n sì ṣe ìfilọ̀ pé ohun tí wọ́n ṣe fẹ́ ó ti ṣeé ṣe o. Gbogbo wa yọ̀ pé ó ti ṣeé ṣe, wọ́n ti ṣe ohun tí wọ́n fẹ́. Nígbà náà ni wọ́n béèrè ìbéèrè pé ta ni ó gba gbogbo owó rẹ̀ ní ilé ìfowópamọ́ gẹ́gẹ́ bí mo ti sọ. Èmi àti ìyàwó mi nìkan ló nawọ́ sókè o. Nígbà tí mo wò àyíká mi, kò sí ọwọ́ mìíràn lókè. Lójú ẹsẹ̀ mo rò lọ́kàn ara mi pé ṣé mo lérò pé kì í ṣe wípé mo ti gba wèrè mẹ́sìn kìrìsìtẹ́nì tí mo sọ pé mo gbà yí báyìí. Nígbà náà ni Ọlọ́run wípé ọmọ mi, ìwọ ò ya wèrè, mò ń gbà ọ́ láàyè láti ṣe ohun tí ẹnìkan kò ṣe. Nítorí nígbà tí mo bá mú ọ lọ sí ibi tí mò ń mú ọ lọ, kò sí ẹnìkan tí yóò lè bi mí léèrè. Èyí tó kù jẹ́ ìtàn ètò látòkè wá. Nígbà tí Ọlọ́run bá fi sí ọ lọ́kàn láti ṣe ohun kan, ó ṣe ètò rẹ̀ fún ìgbéga rẹ ni. Tí o bá gbọ́ràn, ìwọ yóò máa yọ̀ ní ọjọ́ iwájú. Ṣùgbọ́n tí o bá kọ̀, ìwọ yóò ti pàdánù ìyanu o, bóyá o fi fún un tàbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́run ní ọ̀pọ̀ ọ̀nà tí yóò fi rí ohun tí ó fẹ́ gbà. Ẹni tí ó nílò gangan ni ìwọ o. Ìwọ gangan ni ẹni tí ó nílò. Kókó àdúrà: bàbá jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti má ṣe pàdánù ètò àtòkèwá tí yóò sọ mí di ẹni ńlá ní orúkọ Jésù. Ẹ jẹ́ ká sọ pé bàbá mi, Olúwa jọ̀wọ́ ràn mí lọ́wọ́ o láti má jẹ́ kí n pàdánù ètò àtòkèwá, ètò tí o ti ní fún mi láti òkè wá, tí yóò gbé mi dìde, tí yóò sọ mí di ẹni ńlá, tí yóò sọ mí di gbajúgbajà, tí yóò bùkún fún mi. Olúwa má jẹ́ kí n pàdánù ètò rẹ àtòkèwá o. Bẹ́ẹ̀ ni yóò rí, a ò ní pàdánù rẹ ní orúkọ Jésù. Olúwabùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi share, ẹ máa comment kí àwọn ènìyàn kí ó lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Kí Olúwa kó bùkún fún wa. Ó dàbọ̀.